ojojumọ iná ló kú báyìí ojú kan ló kú ní ọmọ fi ṣàkóso yẹn pa. Èèyàn tó bá nígbàgbọ́ etí. Èèyàn tó bá nígbàgbọ́ sọlọ́wọ́ bá tó ń jó lójú mọ́rẹ́. Àwa là ń ṣe lágídí. Torí gbogbo funfun tó mẹ́ni kúrẹ́ pépé. Àwa láwọ̀ funfun òyìnbó. Wọ́n gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe wọn o. Nínú ìṣẹ̀ṣe wọn. Òun ni wọ́n ṣe ń pọ́n balẹ̀. Àṣẹ ti kún ìpápá ajíwá sí. Àṣẹ náà ló rọlẹ̀ pẹ̀lú dúró. Ẹni tí gbogbo aráàlú kan gbàgbọ́ nínú ẹ̀ wípé bó bá ti sọ̀rọ̀ ẹni tí ó fọwọ́ rọ̀ sí kì í ṣe prime minister ìyẹn kàn jó lórí ìjọba ní o. Administration nípa ètò olú òun ni prime minister. Ẹni tó nílùú gbọ́ngàn lọ́gbọ́lá ọ̀hún tó ń pàṣẹ. Ọta ni ìbàjẹ́ king ìbàjẹ́ queen ọkọ̀ jẹ́ pé current. Queen Elizabeth òun ló pàṣẹ o. Àṣẹ ọ̀dẹ̀dúwọ́ ní kẹ́pìtì. Ó ṣàn káàkiri. Ó ṣàn títí dé gbogbo Commonwealth country. Títí dé New Zealand. Àṣẹ ti kún ìpápá lọ́pọ̀lá o. Ó ṣàn dé Canada o. Ṣé lágbára kún ìlú ṣe tó. Àṣẹ ti kún ìpápá. Ó ṣàdé ìlú Áfíríkà especially Nàìjíríà àti wa. Mo pa ìwà tó jẹ́ pé ọwọ́ Great Britain láti gbòmìnira àìlè ní wa sí àjọ dádúró. Ìwọ bọ́ wa lọ́ba tó bá pọ̀ bá ẹ lé. Mo ń ṣe ra ẹni o, mo ń ṣe ra ẹni. Ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló lọ́rẹ́. Gbogbo tó gbẹ lórí ilẹ̀, àyìnbé wá sí ìlú tọ́ba ni. Gbogbo ọlọ́ba fi ń yá o jìyà. Ó ṣọ́jù ẹ jìyà jẹ̀wé ya. Ọmọdé ìyẹn ò máa ní fàdé àbẹ̀rí. Torí pé mo jọmọ dáde dáde. Adénáńdé nílé bàbá mi. Àṣẹ̀mà ló ń pa nílé bàbá mi. Wàsíwá ìlú ọmọ àwùjá yẹn tó wà níjẹ̀bù ìmọ̀lé. Òun àti Fadaka òun là ń kà á fún. Èrò tó bá pọ́n rí Adélé ó ṣíwájú. Orí Adé ń gbọ́ nítòhún. Gbogbo ọba ládé ládé tẹ́ńdé ní kalẹ̀ òkè yìí. Gbogbo ẹ̀yìn ọmọ ládé ládé baálẹ̀ tó bẹ lórí kalẹ̀ òkè yìí. Gbogbo ọmọ ládé ládé tó jẹ́ bí iyin tọba lọ́kùnrin lóbìnrin tó ń bẹ́ ní ìkàlẹ̀ ọmọ kí. Àwa ń bí lẹ́nìí. Àkọ́kọ́.
more. Awa baba sajoyo. Odun mewa lori ya leba. Awa baba jo. Gẹ́gẹ́ bí ayò bí, amúlùdùn gbogbo àwọn orí, ọ̀ṣọ́ ìlú, àwọn àwọn orí lóòrùn. Gẹ́wẹ́ ní ọ̀dùn òkì. Ọba gbadé Musa kọ́kọ́ òfòrí ìbèṣè. Ọba Kálíbù Adé ní Rùfáì Adé ìfẹ́ kọ́kọ́. Ọlọ́jọ́ tọjọ́. Ọba Alani Kábírù mi Kọláwọlé. Adélájà Agbábíyà Kami Àyìnà Pẹ̀tọ́ Ọsọ́lọ́ ní Ìsọ́lọ́ Kábíyèsí Àṣẹ Apẹ́ Ẹlẹ́nu Àmì O Àwọ̀ Tèmi Àyìndé Mọ́pọ̀ Lọ́wọ́ Kábíyèsí Alaniyade Lájà Kírí Ẹpẹ́ Olu Ajana Gbogbo Ajara Aholu Zandato yi Oni Koga Ovi Koga Kingdom Aholu Said Sadonu Adamsin Aholu Gbogbo Tajido Aonu Shewe Nutoyan Aonu Gbogbo Dale Wedaki Oba Said Olasukomi Ifa Lohun Odusoya
olu ti di ake oba iju olasunkan mi yusuf ile mo ba le keji oni gboko gboko lu sada oba muhammed musliudin adiyo yusuf oni si wo gbogbo tamoro oba abdulia visori yami shitu olu ti gbesa ijegun egba oba nafiu dada odu owo ya hele tete the kingdom oba israel adewale okoye o oba ibereko oba engineer teslim naziru hello doctor fodo abuja azule gbogbo yin moki eku aduro ti oba ni ndupe oba muhammadu shakirudin adesina kuti esu lewu esu pate oja oku baba eni ti o pano aroba filo oba npa ayide o oba kazim adesina salami oni makumaku omi o aleluya oba babatunde ogun laja aladejoyin odo na forija mo ma kiye ba mi oba lo ni ndupe o la ku aduro ti oba ni kiyin oni lajo do mewa lori alefa Israel Majesty oba ta vic adegbe ga o akeju awojo keta alawun ti more ata papa kingdom oko lori sibika ayo ka ni je wode oko lori abeni mojisala ni saleko oko adese yi de wora lo ndo eji oko lori elizabeta adeyemi ijesha ose e omo nile mbi eleni akeka eleni ewole oko lori denike izowami ni bini aroko tayo baba adesina baba princess karima baba kudus Ola baba jelili baba suleiman miopa baba la midi baba de shewa mokie odun mewa olori alefa ade ape lori alia fins oluwa avis mokie ayide o Abdulia Viz Ile loa Manyo vanda Awo chene Anyide ni wazi Wadabi Iba gobo vale Tompe ni kale Shimpa shiru adeni La wadu sumu Ele tu ila duati nakbe Eyan temi ayinde mo gbo lawon araba bi Shiva Kintunde Balogun Balogun gbogbo ifase gba Shiva new bakare ope mo luwa ti lado ati nagbe Shiva Lukman lawa lola di meji eletu oni si o Shiva Yuba Elekuji Ele tu ti kate Gbogbo yin moki E ma ku adu oti Aje pe o mo pa la ho korin tese
Mokolori egbe wa le ko si Cornelius omo je la bi Olori APC egbe wa Ekwadu roti yan ba ni ki Awo gamba baba jide omo sanwolu Executive governor ni Lagos state Iya ta lo wo twe Dr. Kadri Amsat Mo tun jo mo ba Bi gogo yin ba jaye titi Ke toju ni da asiwaju Akon bi olodo de Lagbara lo won ba Incoming president Republic of Nigeria Olorun mu lo le ase akon bi Ko pe fun mi babi Omo je la bi Omo je la bi Cornelius Lolori egbe wa Oje la bi Pepe bandara oju oju Atodo lori egbe ni o Omo je la bi Oje la bi Cornelius o tun wa jo mo nile to ni Omoje la bi Omoje la bi Omoje la bi Olori egbe wa o Omoje la bi Cornelius O tun jabo nile to nile Omo je la bi Iro baba ti wo na lo nile Omo je la bi O se fo wa lo seyin O je la bi omo nile lo nile Omo je la bi Ri han ba de go oroye Ba de ori oki Kone lo so je la bi O pe ti si patapata e ku ara fe ra ku She this is coming as in me to lo Mo ma ki e mi da he pe wa Ai de ti bori e Ai de ti bori e do Gbogbo ẹgbẹ́ Riverina Lions Club gbogbo yín mọ kí bá ti máa ṣe ń ṣe nígbà gbogbo bá bá dorí omi araba ń bí mọ kí ẹ mọ̀ kú ẹ̀dú òtí wa Chief Kazim Akinwumi ọ̀dọ̀fin Ìláṣẹ̀ Wọ́dì Nẹ́tọ̀ ǹjẹ́ náírà mi Kàbírò Ìdè President Suraju Miminu, Secretary General, Honorable Idris Lawal, Rudin Saka, Saliu Jamiu, Ibrahim Muinu, Bola Badmus, Daniel Mustafa, Kainde Saka, Wazir Ibrahim, Moyo Ayide, Musa Rabiu, Tijani Karimu, Akonji Ashaka, Rashidi Izikiru, Kabiru Musbau, Saidi Ibura imo gbogbo ẹgbẹ́ mọ kí Ajọ́ṣe wa kò má ní bàjẹ́ o Mo kí yín ẹkú àdú òkì ọba Kábíyèsí mi nílùú mọ̀ rẹ o Àwọn sọ́kọ̀ bí èrè ni o
gbogbo ni fara yin ẹgbẹ yin o ni aru lala lo won ba owe oju ẹgbẹ ma npe kabiyosi ase lawa olohun kabiyosi oba kan fi adegbeka akeju ase lawa olohun kabiyosi odun mewa olori alefa kabiyosi odun mewa olori alefa kabiyosi alahun ti ilu ibo re ade ape lori e kabiyosi bàtà sì pẹ́ lẹ́sẹ̀ ọba kábíyọ̀sí aṣápẹ́ lẹ́nu ọgbọ́ àtọ́ ẹ̀ o kábíyọ̀sí ọgbọ́ àtọ́ ẹ̀ kábíyọ̀sí mo kí ẹ aládé mi káùsù kábíyọ̀sù mi aládé mi káùsù ọba káùsù mi ọmọ ibèṣe àwọn adéko olóye káùsù ni èèyàn bá adéko olóye káùsù ni òforímọ̀ kí ẹ ọba káùsù ni amájú ẹ ṣe o káùsù ni amájú ẹ ṣe káùsù ni àwọn tàyín lè wá sí ìwà àdéhùn yíyọkì àwọn tàyín lè wá sí ìwà àdéhùn yíyọkì àkùtàṣọ ọlọ káùsù ni àkùtàṣọ ọlọ ni káùsù ni alaniyade mama mi lọju kabila alaniyade aya to mori kabila alaniyade aja kabila awo tade ko oroye tade ori oke oki ara mota alayi ori ade akíọ́lá ní ra mọ́ta òkè ẹ̀ sínísíní awòkè wá ní ọ̀jìnbí alága ìjọba ìbílẹ̀ orí adé akíọ́lá ra mọ́ta láyé ọmọba ní ìyálò ní ọmọbìnrin mo máa kí ẹ kí ẹ hàn mí o bàbá alágùdà máa wọlé rárá èèyàn ta ni èèyàn ta ni èèyàn ó kan wọlé mọ́ra gbá ọlá bàbá yẹ́sù fún ma wọlé mọ́ra àríre makọ mo kí ẹ kí ìyá ẹjí máa tọrọ ẹjẹ
eyan sa ti ra mo ni avoki o ko poki e ki awa avoki bala duda gbogbo yẹn kú àdúrà tí ọba ní dúpẹ́ orí pápálá ọ̀ ní burú iná lága fúru rọ ìmì ẹ̀rù túbà orí mi pápálá ọ̀ ní burú iná lága fúru láìdé ọmọ mo ṣeré sábà kíú mi mo máa kíyà kí ẹ hàn láìdé àwọn akíwọ̀ láréwájú ẹkú àdúrà tí mi ọba ní dúpẹ́ akí ọmọ johnson mo kíyàwó mi dáadáa orí mi ọgọ́lá ọ̀ kò ní burú iná lá. Ọba láwùí mọ̀, ọba láwùí mọ̀ rẹ̀. Ọba dégbè ká, ọdún mẹ́wàá o, lórí àárín pàwọ́. Ọba láwùí mọ̀ rẹ̀. Aṣọ́gun aṣọ́ kan. Ọba láwùí mọ̀ rẹ̀. Aṣápẹ́ lẹ́nu kọ́rí kẹsẹ̀. Ọba láwùí mọ̀ rẹ̀. Aṣápẹ́ kẹ́nu kẹsẹ̀. Ọba láwùí mọ̀ rẹ̀. Aláwùí mọ̀ rẹ̀. Ó kí ẹ kí ẹ. Ọba láwùí mọ̀ rẹ̀. Ó kí ẹ kí ẹ. Ọba láwùí mọ̀ rẹ̀. Aṣápẹ́ kẹ́nu kẹsẹ̀. Ọba láwùí mọ̀ rẹ̀. Ọdún mẹ́wàá olórí àlébà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ìmọ̀ rẹ̀. Ọdún mẹ́wàá olórí àlébà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ọdún mẹ́wàá olórí àlébà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ifá lòun ní ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Anábì Sàhìlì olùdí ẹ̀kẹ́. Ifá lòun ní ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ọba láwùí mọ̀ rẹ̀. Dẹ́rẹ́bà, ẹ má dọ̀wọ́ pẹ̀ ní Mercy. Ẹ kó tèmi sọ́tọ̀ àjíwá sí ìlú Arábá bí. Ifá lòun ní ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ìdí ẹ̀kẹ́ ó ní kí ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ifá lòun ní ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ìdí ẹ̀kẹ́ ló mọ́wọ́ yìí wá ó ní kí ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀. Ifá lòun èyàn ń dájú ìgò olóye. Adé orí ọ̀kí. Ifá lòun ní ìkọ́bà. Ọba láwùí mọ̀ rẹ̀.
Ọlọ́run wá fi púpọ̀ rọ́pò. Ó dúpẹ́ Ọlọ́run o. Àlẹ́ orí òkè. Ó dúpẹ́ Ọlọ́run o. Àdé orí òkè. Ó dúpẹ́ Ọlọ́run o. Àdé orí òkè. Ó dúpẹ́ Ọlọ́run o. Àdé orí òkè.